jáde lẹ́nì. Wọ́n ní àwọn ọlọ́pàá àbáwọn kiri kan ní wọn gbọ́dọ̀ jáde àgbọ̀dọ̀ bí ọmọ tó yẹ kọ́kọ́ jáde. Ọ̀pọ̀ ọ̀pọ̀ mo sí ẹni tó lè kojú kìnìún nínú igbó. Akẹ́kọ̀ọ́ fi àsìkò yìí yàtọ̀ sí lẹ́tà tá a fún àwọn kábíyèsí wa. A sọ fún wọn pé constitution yẹn ẹnìkan ò lè máa yẹn nìkan jẹ́. Àwa la kàwé tù ní Nàìjíríà. Haúsá kan ò wá lè máa jọ ìdáléwa lórí lójoojúmọ́ lọ ká dákẹ́. Constitution wa tí wọ́n bá lè tẹ́gbọ̀n lé lọ 1960 láti gbọ́ bàbá owó lọ́wọ́ kí wọ́n jẹ́ ká jókòó ká ṣe constitution míì. Báyìí ṣe bẹ́ẹ̀ kò ní sípò 2023. Àgbẹ̀kọ̀yà yóò jẹ́ ilé ìṣù ẹni. Àgbẹ̀ ojagun lọ́dún mi ni o. Àgbẹ̀ ojagun lọ́dún mi ni o. Pátápátá fún àdé òye. Pátápátá fún àdé òye. Ló máa nà ó. Ee ló máa nà ó lọ́dún tó rí o. Ló máa nà ó lọ́dún tó rí o. Ló máa nà ó lọ́dún tó rí o. Pátápátá fún àdé òye. Torí ẹ̀ dalé lórí ni pé kí ìjọba àpapọ̀ ìjọba Nàìjíríà kó lọ bá ìjọba Bẹ̀nẹ̀ àti ìjọba Bẹ̀nẹ̀ àti Nàìjíríà kan fojú orí koríko kí wọ́n fi Sunday Igbòho sílẹ̀. Sunday Igbòho kìí ṣe kírímínà. Sunday Igbòho kìí ṣàpànìyàn. Sunday Igbòho kìí ṣe kidnapper. Sunday Igbòho ó ń gbìjà aráàlú ni nítorí pé insecurity yìí ó ti pọ̀ jù. Kò sábò tó péye ní Nàìjíríà. Ohun tí Sunday Igbòho ṣe nìyẹn kì wá ṣe pé ó ti wá di ọ̀daràn. Ìkíní, ìkejì, fuel price yẹn nípa epo rọ̀bì tá a lò kí wọ́n má try láti increase ẹ̀. Kí wọ́n má try láti increase fuel price. Ìkẹta, kidnapper kí kálukú sálọ Àgbẹ̀kọ̀yà ti jáde. Kí gbogbo kidnapper sálọ ráúrá báyìí. Gbogbo Southwest gbogbo tó bá gbà la máa fún gbogbo wọn báyìí. Ìkẹrin ebi ń pa aráàlú. Buhari ebi ń pa aráàlú.
emi o mo nkan kan te se e je kara o ni kara kara laru kara de won te ba continue bayi ah koda ikerin restructuring constitution ta lo koda constitution decree awon soldier e je ka se constitution mi te ba fe ti 1960 ah le mo pa le mo continue ki ya mo je wa gbogbo boko haram le ti file gbogbo boko haram le ti file fi sunday gbo le sunday gbo opayan ko se kankan ta ba wa fi sunday gbo le restructuring o se pataki e je ka restructure nigeria e je ka restructure nigeria e je ka pada so fi 1960 awa akawe amontin lo nle yo ba ju gbogbo yin lo ah fofin amunisin ah fe kedi kan ma fe ru kan se ru ajade tan bayin ni a be ru yin o olohun oba nikan le be ru e le pa yan ke tu di e ti e le pa wa e le dagbe ko ya mu oluwa ngbo ti e ba fe ka jade tan a jade tan ta tan pelu yin bẹẹni a beru a beru awa o gbọdọ ezo wa igbese agbegbese awon agbagba le yoruba awon kan won sa wole tori ki igbese yen kan le file kiakia ijoba buhari won gba ero tipatipa ni won gba o yato to ba ni won menikan won fi satimole o yato titi sunday gbo sunday gbo ko yin bo pa eyan kan bayi ko de ji eyan gbe o da bobo eyan ni e fi sunday gbo le ki nigeria le je nigeria bi oloye sunday gbo se wa ni atimole yen eh je o to lati so pe gbogbo omo yoruba na ti satimole yen won ti gbogbo yoruba satimole because indi ni pe won continue lati mo fi ya je yoruba ni tumo yen won de la je kankan awa gan de ti ready a de beru eni kankan leyin owo awon oba wa won ti pocket won sapo a fe ki won fa awon oba wa le laye ijohun oba adesoju ajeremi oni governor general gbogbo western region ko lo de e je ki oba ko se ti oba wa se da awa lamo ba se wa leko safin re egbe joba state egbe fun awon oba wa idi ti awon kan la fi jade niyan egbe to ya so we're not taking much of this.